On Diamond 88.7 FM, we give credible, factual, balanced reports at all time. Join us as we take you around the globe on the world news. Diamond 88.7 FM, Iroyin, your shining supreme station. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news around the world. In the headlines, Kwara Assembly confirms appointment of Kwasek members. Troops intercept over 2,000 live ammunition in Kaduna. On the foreign scene, dozens raped as migrant workers are deported from Angola to DR Congo. In sports, Bayern Munich suspend Sadio Mane after clash with Leroy Sané. Good evening and thank you for joining us for the news across the world on Diamond 88.7 FM Ilorin. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. Please stay with us. We often think that mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life. But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. You're welcome back. Now the news in detail. Kwara State House of Assembly has confirmed the appointment of nominees for the positions of chairman and members of Kwara State Independent Electoral Commission (KWASEC) in the state following their nomination by Governor Abdurrahman Abdurrazak. Diamond FM House of Assembly correspondent Mukhtar Ajelogbon reports that the committee of all chaired by the Speaker, Engineer Yakubu Danladi, confirmed the appointments after thorough screening on the floor of the House. The nominees confirmed by the House include Muhammad Babao Konla from Ilorin West as chairman, Frederick Sabi Abel from Barutin, Engineer Hassan Tai Salami of Oyun, Gbadeyan Gbadura Yomi of Ekiti, Ndama Al-Hassan from Edu, Sakabal Kis Kende from Ilorin South, and Engineer Abdullah Janat and Amdat of Ilorin East local governments would serve as members of commission. Responding to questions, Chairman of the Commission, Mr. Mohammed Babao Konla, promised to be impartial in the conduct of local government polls in the state, reaffirming the electoral umpire's readiness to provide level playing field for participating political parties before, during and after local government elections. Speaker of the Kwara 9th Assembly, Engineer Yakubu Danladi, directed Clerk of the House, Hajia Halima Kwerogi, to communicate the notice of the confirmation of the appointments to the Governor. The Independent National Electoral Commission (INEC) has assured residents of Sokoto State that Saturday's National Assembly supplementary election will be free, fair and credible. Speaking at a stakeholders meeting held on Thursday at the Commission's Secretariat, the INEC National Commissioner for the election, Modibo Alkali, assured that the exercise in Sokoto will be one of the best in the country. Alkali also insisted that all parties, including their agents, must adhere to the rules of the game, stressing that the Commission was poised to support the advancement of democracy and democratic processes. Troops of Operation Forest Sanity have intercepted more than 2,000 rounds of various grades of ammunition being conveyed to bandits by a courier around Polwire in the dreaded Burning Gwari local government area of Kaduna State. The State Commissioner for Internal Security and Home Affairs, Samuel Arwan, said the ammunition was concealed in different parts of a black Toyota Corolla car. He added that the driver of the vehicle conveying the large quantity of ammunition meant for terrorists across the Burning Gwari general area
was arrested by the troops. The National Drug Law Enforcement Agency, Oyo State Command, has seized 235.89 kilogram of illicit drugs in the state between January and March, the state commander Abdullah Saeed said in a statement. The statement issued by the command public relations officer, Mrs. Mutiat Okuwobi in Ibadan, added that the seized illicit drugs were cannabis sativa and other narcotic and psychotropic substances. He said that NDLEA in the state also arrested 56 people over alleged drug-related offenses. The commander said that 49 of the suspects were males, while 7 of them were females. The news across the world is reaching you from Diamond 88.7 FM Ilorin. We'll go on a break. After that, we'll bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. You're welcome back. If you just tuned in and joining us, this is the news across the world reaching you from Diamond 88.7 FM Ilorin. Now we continue with the rest of the stories from the foreign scene, where women and children have been raped and subjected to other abuses during a mass expulsion of migrant workers from Angola to the Democratic Republic of the Congo. Angola has deported thousands of workers in recent months, according to United Nations figures. The size of the latest expulsion is yet unknown, but 12,000 workers have passed through one border crossing near DRC town of Kamako in the past 6 months. Still on the foreign scene, the Sudanese army says a paramilitary group headed by General Mohammed Hamdan Dagalo has mobilized its forces in the capital, Khartoum, and other cities, a move that raises the prospect of confrontation with the armed forces. The army said in a statement that members of the Rapid Support Forces RSF were also moving into the northern city of Marawi in a clear violation of law that risked creating more tensions. The RSF, which operates under a special law and has its own chain of command, is a powerful former militia that has been accused of widespread human rights abuses, especially during the conflict in Sudan's Darfur region. In sports, Bayern Munich have suspended forward Sadio Mane for one game following an altercation with Leroy Sané after this week's Champions League loss to Man City. 31-year-old Sadio Mane will not be in the FC Bayern squad for the home game against Hoffenheim next Saturday. According to the club's statement, Mane is suspended for misconduct. With that, we've come to the end of the news across the world, but before we go, here is the recap of the major highlights. Kwara Assembly confirms appointments of Kwasek members. Troops intercept over 2,000 live ammunition in Kaduna. On the foreign scene, dozens raped as migrant workers are deported from Angola to DR Congo. In sports, Bayern Munich suspends Sadio Mane after clash with Leroy Sané. Did you know that green fruits help make your bones and teeth strong? Now you know. And Diamond FM says, create healthy habits, not restrictions. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM Newsroom on 0916 062 7526. The news across the world was edited by Sani Alausa Issa, and I am Tobi Adebisi. Thank you for listening to your shining supreme station. Diamond FM, radio made for you. Diamond 88.7 FM.
Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn àgbáyé. Ẹ kú ìrọ̀lẹ́ àwọn kókó inú ìròyìn náà rèé. Ilé aṣòfin ìpínlẹ̀ Kwara fẹsẹ̀ yà sípò àwọn ọmọ àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Kwara múlẹ̀. Àwọn ọmọ ogun dènà de àwọn ìjagun tó lé lẹ́gbẹ̀rún 2 níye nípínlẹ̀ Kaduna. Ìròyìn ilé òkèèrè wọ́n fipá bá ọ̀gọ̀rọ̀ ènìyàn lò pọ̀ níbi wọ́n ti dá àwọn òṣìṣẹ́ ètò ìwọléwọ̀de padà sílẹ̀ lómìnira Congo láti orílẹ̀-èdè Angola. Ìròyìn eré ìdárayá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich dá Sadio Mane dúró lẹ́yìn ìkọlùra ẹni tó wáyé pẹ̀lú Leroy Sané. Ẹ ṣeun fún bí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ìròyìn káàkiri àgbáyé láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin Tope Animasahun oníròyìn yín. Ẹ má gbàgbé wípé ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn àgbáyé wa ní www.diamondfm.net tàbí kí ẹ wò wá tààràtà lórí ìkànnì Facebook ní @Diamond887FM bákan náà ní YouTube ní Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ láìpẹ́. Ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké. Ọ̀rọ̀ ayé ti sú mi, gbogbo etí ẹ ti sú mi, kò yé mi mọ́, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣùgbọ́n lójú ayé ó tún lè fini hàn báyìí. Má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. Ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú, kálukú labi tiẹ̀ lára. Máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn. Ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kwara ti fi ẹsẹ̀ yàn sípò àwọn ènìyàn tí gómìnà Abdulrahman Abdulrazak dábàá gẹ́gẹ́ bí alága àtọmọ àjọ elétò ìdìbò ti ìpínlẹ̀ Kwara múlẹ̀. Aṣojúkọ̀ròyìn iléeṣẹ́ wa nílé aṣòfin náà Mukhtar Ajẹlọgbọ́n jábọ̀ pé ìgbìmọ̀ gbogbo ilé tí abẹnugan onímọ̀-ẹ̀rọ Yakubu Danladi jẹ́ alága rẹ̀ ló fẹsẹ̀ èèyàn sípò wọn múlẹ̀ lẹ́yìn àyẹ̀wò fínífíní kan tó wáyé níjòkó ilé ọ̀hún. Àwọn tí wọ́n fẹsẹ̀ wọn múlẹ̀ ọ̀hún ni Muhammad Baba Ọ̀kànlá láti ìjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Ìlọrin gẹ́gẹ́ bí alága, Frederick Sabi Ebe láti Barutin, onímọ̀-ẹ̀rọ Hassan Taye Salami láti Ọ̀yún, Gbadéyan Gbàdúrà Yomi láti Èkìtì, Ndama Alhassan láti Ẹdù, Saka Balikis Kẹ́hìndé láti Gúúsù Ìlọrin àti onímọ̀-ẹ̀rọ Abdullahi Janat Amdat láti ìjọba ìbílẹ̀ ìlà-oòrùn Ìlọrin tí yóò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ àjọ náà. Nínú ìdáhùn rẹ̀ sí àwọn ìbéèrè gbogbo ní alága àjọ ọ̀hún arákùnrin Muhammad Baba Ọ̀kànlá ti ṣèlérí láti má ṣe fi síbì kan níbi ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ṣíṣe nípínlẹ̀ yìí àti wípé àjọ náà ti gbáradì síbẹ̀ láti ṣe dọ́gbadọ́gba lọ́jọ́kọ́jọ́ pẹ̀lú gbogbo ẹgbẹ́ òṣèlú tó ń kópa. Abẹnugan ìgbìmọ̀ aṣòfin tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí onímọ̀-ẹ̀rọ Yakubu Danladi pàṣẹ pé ìfẹsẹ̀ ìyànsípò àwọn ènìyàn náà múlẹ̀ tó gómìnà létí. Àjọ elétò ìdìbò àpapọ̀ ilé wa ti fi dáhùn olùgbé ìpínlẹ̀ Sokoto lójú pé àfikún ètò ìdìbò ilé aṣòfin àgbà tí yóò wáyé lọ́jọ́ Sátidé yóò lọ ní ìrọwọ́rọsẹ̀ láì lábàwọ́n. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé àwọn ẹni ọ̀rọ̀ kankan lọ́jọ́bọ̀ òní lólùléeṣẹ́ àjọ náà, kọmíṣánná àpapọ̀ fẹ́tò ìdìbò ọ̀hún Modibo Alkali fi dáni lójú pé ètò ìdìbò ọ̀hún nípínlẹ̀ Sokoto yóò jẹ́ ọ̀kan nínú àwọn tó mọ́yán lórí jùlọ lórílẹ̀‐èdè yìí. Alkali tún fi yé ni pé gbogbo ẹgbẹ́ òṣèlú pẹ̀lú àwọn aṣojú wọn ló gbọ́dọ̀ tẹ̀lé àwọn ìlànà ètò náà àti wípé àjọ náà wà ní sẹpẹ́ láti ti ìdàgbàsókè ìjọba tiwantiwa àtàwọn ètò ìjọba àwa ara wa lẹ́yìn.
ikọ̀ àwọn ọmọ ogun tí wọ́n ń ṣiṣẹ́ fọgbómọ́ ti dènà ó lé lẹ́gbẹ̀rún méjì ìpele àwọn ohun ìjà olóró lóríṣiríṣi tí wọ́n ń kó lọ fún àwọn jàǹdùkú látọwọ́ ikọ̀ kan lágbègbè Polwaya lágbègbè ìjọba ìbílẹ̀ Benegwari èyí tó ti di ìbẹ̀rù nípínlẹ̀ Kaduna. Kọmíṣánná fọ́rọ̀ àti ètò ààbò abẹ́lé nípínlẹ̀ ọ̀hún Samuel Aruwa sọ pé oríṣiríṣi ààyè ni wọ́n kó àwọn ohun ìjà náà pamọ́ sí nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Corolla dúdú kan. Ó fi kún pé awakọ̀ náà tó kó ọ̀pọ̀ ohun ìjà náà tó wà fún àwọn agbésùnmọ̀mí jákèjádò agbègbè Benegwari ọ̀hún lápapọ̀ ní ọwọ́ àwọn ọmọ ogun ọ̀hún ti bà. Àjọ tó ń gbógun ti oògùn olóró nílẹ̀ wa ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbẹ́sẹ̀ lé òjìlérúgba ó lé díẹ̀ kílógíráàmù àwọn oògùn olóró nípínlẹ̀ náà láàrin oṣù kínní sí oṣù kẹta gẹ́gẹ́ bí olùdarí àjọ náà nípínlẹ̀ ọ̀hún Abdullah Said ti fi hàn nínú àtẹ̀jáde kan. Àtẹ̀jáde ọ̀hún tí alukoro àjọ náà arábìnrin Mutiat Okuwobi fọwọ́ sí nílùú Ìbàdàn fi kún pé àwọn oògùn olóró ọ̀hún ní igbó àtàwọn ohun líle mìíràn. Ó ní àjọ náà nípínlẹ̀ ọ̀hún tún náwó gan ènìyàn 64 lórí àwọn ìwà ọ̀daràn tó farajọ irú rẹ̀ àti wípé àwọn afurasí 51 ló jẹ́ ọkùnrin nígbà tí 7 nínú wọn jẹ́ obìnrin. Ìròyìn káàkiri àgbáyé lè ń tẹ́tí sí láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí fún ìròyìn ilẹ̀ òkèèrè àti ti eré ìdárayá à ń bọ̀. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM Shining Supreme. Ẹ káàbọ̀ padà bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ìròyìn káàkiri àgbáyé ló ń lọ lọ́wọ́ láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà tẹ̀síwájú báyìí. Ìròyìn ilẹ̀ òkèèrè wọ́n ti fi tipátipá bá àwọn obìnrin àtàwọn ọmọdé kan lò pọ̀ tí wọ́n sì tún hu àwọn ìwà ìbàjẹ́ kan sí wọn lásìkò lílé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ètò ìwọléwọ̀de lọ́pọ̀lọpọ̀ kan jáde kúrò lórílẹ̀‐èdè Angola lọ sílẹ̀ olómìnira Congo. Orílẹ̀-èdè Angola ti dá ẹgbẹgbẹ̀rún àwọn òṣìṣẹ́ padà nílùú wọn lóṣù díẹ̀ sẹ́yìn báyìí gẹ́gẹ́ bí ìṣirò tí àjọ ìṣọ̀kan àgbáyé gbé jáde. Iye ènìyàn tí wọ́n lé kúrò gbẹ̀yìn yìí ni kò tíì di mímọ̀ ṣùgbọ́n ẹgbẹ̀rún 12 òṣìṣẹ́ ló ti sọdá bodè kan lọ sílùú Kamako nílẹ̀ Congo lóṣù 6 sẹ́yìn. Nílẹ̀ òkèrè síbẹ̀ àjọ ọmọ ogun ilẹ̀ Sudan ti sọ di mímọ̀ pé ikọ̀ elétò òfin kan èyí tí ọ̀gágun àgbà Mohammed Hamdan Dagalo jẹ́ olórí fún ti ṣe àkójọ àwọn ọmọ ogun rẹ̀ nílùú Khartoum tó jẹ́ olú ilẹ̀ náà àtàwọn ìlú ńláńlá mìíràn èyí tó mú ìrètí ìgbénu ogun kojú ẹni ga pẹ̀lú àwọn ọmọ ogun ilẹ̀ ọ̀hún. Àjọ ológun ilẹ̀ náà sọ nínú àtẹ̀jáde kan pé àwọn òṣìṣẹ́ ikọ̀ olùdìde ìrànwọ́ ogun kíákíá náà ló ń gbéra lọ sínú ìlú Marawi lápá àríwá lẹ́yìn tó hàn gbangba bíi ìtàpá sófin tó tún lè dá ìkáyà sókè sílẹ̀ sí i. Ikọ̀ àtàtì wèrè olùpèsè ìrànwọ́ ogun ọ̀hún tó ń ṣiṣẹ́ lábẹ́ àkànṣe òfin kan tó sì ní ìlànà agbára tirẹ̀ jẹ́ ikọ̀ alákatakítí alágbára tẹ́lẹ̀ rí kan tí wọ́n ti fi ẹ̀sùn títẹ̀ àwọn ẹ̀tọ́ ẹni lójúmọ́lẹ̀ lọ́pọ̀ kan pàápàá lásìkò yanpanyanrin tó ṣẹlẹ̀ lẹ́kùn Darfur nílẹ̀ Sudan. Ìròyìn eré ìdárayá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich ti dá Sadio Mane tó ń gbáwájú dúró ná fún ìfẹsẹ̀wọnsẹ̀ kan látàrí ìkọlura ẹnìkan tó wáyé pẹ̀lú Leroy Sané lẹ́yìn ayò tí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ Man City nínú ìdíje àgbọ̀jẹ̀lẹ̀ aláwọ̀ funfun lọ́sẹ̀ yìí. Sadio Mane tó jọmọ ọdún 31 ọ̀hún kò ní sí nínú ikọ̀ Bayern Munich tí yóò jókòó sílé gbàlejò ikọ̀ Hoffenheim ní sátidé tó ń bọ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan látọ̀dọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà ti wí wọ́n dá Mane ọ̀hún dúró fún ìfẹsẹ̀wọnsẹ̀ kan náà látàrí ìṣìwàhù rẹ̀. Ìròyìn káàkiri orílẹ̀-èdè àgbáyé ọ̀hún kò ní jù báyìí lọ láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin ṣùgbọ́n kí a tó máa lọ àwọn kókó tí a ti mẹ́nubà nínú rẹ̀ rèé lẹ́ẹ̀kan sí i.
àmọ́ afúnyín nínú ìròyìn pé ilé aṣòfin ìpínlẹ̀ Kwara fẹsẹ̀ yà sípò àwọn ọmọ àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Kwara múlẹ̀. Bákan náà lẹ gbọ́ pé àwọn ọmọ ogun dènà de àwọn ìjagun tó lé lẹ́gbẹ̀rún 2 níye nípínlẹ̀ Kaduna. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè ajẹ́kẹ́ gbọ́ pé wọ́n fi ipá bá ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn lò pọ̀ níbi wọ́n ti dá àwọn òṣìṣẹ́ ètò ìwọléwọ̀de padà sílẹ̀ olómìnira Congo láti orílẹ̀-èdè Angola. Nínú ìròyìn eré ìdárayá ẹ gbọ́ wípé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich dá Sadio Mane dúró lẹ́yìn ìkọlù rẹ̀ ẹni tó wáyé pẹ̀lú Leroy Sané. Kí a tó máa lọ ǹjẹ́ mọ̀ pé bí o bá ń jẹ àwọn èso aláwọ̀ ewé a máa mú kí eegun ara àti eyín rẹ̀ lágbára. Ọ̀rọ̀ iyebíye Diamond FM lónìí rèé kọ́ bí a ṣe ń wà nílera pípé dípò ìhà ara rẹ̀ mọ́. Fún ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àyíká àti agbègbè yín tí ẹ fẹ́ fi tó iléeṣẹ́ wa Diamond FM létí ẹ lè kàn sí yàrá ìròyìn iléeṣẹ́ wa lórí nọ́mbà ìbánisọ̀rọ̀ yìí 0916 062 7526. Sani Alausaisa ni olóòtú ìròyìn náà. Tope Animasahun ló tú sí èdè abínibí wa tó sì kà sí etí ìgbọ́yín. Ẹ ṣeun níbẹ̀ tí ń tẹ́tí sí wa nìkan nìyí tó ta wọn yọ. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.